kórì rẹ kó má burú o Adébímpé, kí ṣẹ̀dá rẹ kó má gbà bọ́dé o, kó má bá wọn mọ̀yà, kó lẹ́mìí gígùn. Kórì rẹ kó má burú o, kó má bá wọn mọ̀yà, kó lẹ́mìí gígùn. Kórì rẹ kó má burú o. Wá Adébímpé o, Adébímpé má gbóhùn ẹnu mi, inú ilé ló bá wà ní òde, ìyẹ̀wù ló bá wà lọ́wọ́ gángan lé o, èrè wù mí ló kórì rẹ̀ mi ò kúkú pé ọkúkú. Adébímpé mo wá kí ọ ní gbèjègbè ẹjọ nítorí òní ní sọjọ́ bí ìrọjọ́ màmá bí ọ sínú ayé. Bó bá wá wọn olúgbọ́n kó dire lò pọ̀ lé o, Adébímpé bó wà rẹ̀ ta kó dire ní sáré o, bó bá ti dire abúṣebúṣe. Òyìn ṣètò ọmọdún tiẹ̀ nínú afárá o, eku mọ̀ tiẹ̀ lára rere gẹ́gẹ́ bí ejò ó lọ́sẹ̀ mọ̀ tiẹ̀ nínú àpá o. Adébímpé ni mo ṣe wá kí ọ ní gbèjègbè ẹjọ torí òní ní sọjọ́ bí ìrọjọ́ màmá bí ọ sínú ayé. Àyájọ́ onílà kí màmá rẹ kú ọwọ́ lómi, ọjọ́ àkí bàbá rẹ kú oríire, ọjọ́ ó ń sà mí oró mi rọra bá mi pápá rọra bá mi gbẹ̀sẹ̀ sẹ́ẹ̀tì rẹ̀ jẹ́ sẹ́ẹ̀tì rómìíra. Òní ní sọjọ́ bí ìrọjọ́ màmá bí ọ sínú ayé. Ogún ọdún òsìkú àṣeyẹ àṣeyísà mọ́dún ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ lágbára ọlọ́run wọn bá. O wà nínú ìwé sọnù bí o ṣe bí ọmọ lílọ bíbọ̀ rẹ̀ oníbàárà ayé nínú. Adébímpé o, èmi ní bójúmọ́ bá ti mọ ìyá ti là kèrègèdè ni ayé rẹ̀ alásowó alásọlá alásà ìtètè ní kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gbọ̀ngàn nínú ayé. Ìrètí bẹ́ẹ̀ láàrin wá ọmọdé tó yí ìrètí bẹ́ẹ̀ ní gúúsù, ìrètí bẹ́ẹ̀ ní gúúsù mo ní kọ́ máa bọ̀ kọ́ wá filé rẹ̀ ṣe bùgbé o. Ikú tí ò bá pa ọmọ ní kó ṣe wéréwéré wọ́n gbó lọ, àrùn tí ò bá pa ọmọ ní kó ṣe wàràwàrà wọ́n gbó lọ. O wá ní wàkísà kẹ́yìn ìyá sọ, o níje gungun kẹ́yìn ẹ̀rọ mo pé lílọ bí bọ́ọ̀lì oníbàárà ayé nínú. Adébímpé o, ó yá má gbọ́ dídùn ẹnu mi, ọ̀tá torí rẹ̀ jẹ́ ewé o, wọ́n torí rẹ̀ jẹ́ ewé sunko, wọ́n torí rẹ̀ wá gbò aya rẹ̀ ò gbà bọ́dé, ọ̀tá tó bá gbẹ́ kókò sílẹ̀ fúnra rẹ̀ ni ojú yìí sí. Ó wá da kẹ̀tẹ̀ nílékè orí, bàtà nílékè ẹsẹ̀, bá a bá bẹ̀rẹ̀ ọwọ́ ayọ̀dórí lọ ni, bá a lóṣù ọwọ́ ayọ̀dórí lọ, gbọ̀ngbọ̀rọ̀ ló mọ yọjà mọ́ ọ̀tá rẹ̀ lọ. O wá ní tètè kú mo ti rójú ọ̀la lójú rẹ̀ o, ní tẹnugbó bí ọwọ́ o, ìgbà rẹ̀ tó ń da tó ń dùn ọlọ́wọ́ bá mi ò ní jó pa ọ́ lẹ́kún. O wá nínú ìwé sọnù bí o ṣe bí ọmọ lílọ bí bọ́ọ̀lù oníbàárà ayé nínú. Adébímpé o, ní báwọn náà jà wérewére, o ní báwọn náà jà wàràwàrà o, àlọ́ onírìhùn gbé sọnù, o onírìhùn gbé sọnù bí o ṣe bí ọmọ lílọ bí bọ́ọ̀lù oníbàárà ayé nínú. Àṣeyísà mọ́dún ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ lágbára ọlọ́run wọn bá, torí ọdọọdún ńlá rórógbó ọdọọdún ńlá ráúsà, ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ ìbàrẹ̀ tó ń da tó ń dùn ọlọ́wọ́n bá mi ò ní jó pa ọ́ lẹ́kún, àrídùnnú rẹ̀ ò ní darí kò ṣe lílọ bí bọ́ọ̀lù oníbàárà ayé nínú. Adébímpé tí ń sọjọ́ bí lónìí, mo pé o mọ́ ọlọ́rẹ́ kó o sì mọ̀ bọ̀ ọ̀rẹ́ o wá ní púpọ̀ òjijì lágbára ọlọ́run wọn bá, o ti sọdún eléyìí ó ṣe tẹ̀mí ìsí nínú ọ̀la ńlá nínú owó nínú ìdẹ̀ra lágbára Elédùmarè tó fọ lábúra bí aṣọ. Adébímpé ó wá yá nílé bàbá tó bí ọlọ́mọ, ṣùgbọ́n ká tó máa relé àwọn bàbá tó bí ọlọ́mọ, ò bá já dúpẹ́ lọ́wọ́ àdániwáyé o. Adébímpé já dúpẹ́ lọ́wọ́ Elédùmarè gangan ni, ọba tó bọ́ bí orí àtàrà délẹ̀ má kú síbi kankan, ọba tó fọjọ́ gbogbo dára bí ègbín, ọba tí gbogbo ayé wá rírì, ọba tó jọ wà láyé tó jọ wà lálàáfíà ara, àtọ́ba bí orí àtọ́wò bí ìran obìnrin mi lẹ́ẹ̀mí gí oko, ọba tó tinú múdí àsọlá tó tinú àdélé bọ́ ọ̀sùn gbogbo, ọba já dúpẹ́ lọ́wọ́ Elédùmarè dáadáa, ọba tó ti rí kó tó mọ́ rí, ọba tó ti wà kó tó wà o, ìláyà láwùrà bí ọba tó níyàn tó fún ẹlẹ́mìí inú ẹ, ọba já dúpẹ́ lọ́wọ́ Elédùmarè dáadáa ni. Ṣó wáyà nílé bàbá tó bí ọlọ́mọ, ṣó ti ní mọ́nì tó ní kò sí nǹkan kan, èmi ò ní gọ̀gọ̀gọ̀, mi ò ní gọ̀gọ̀gọ̀ kí n mọ́mọ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ, ṣó ti ní máa mú ẹrẹ pálọ̀ bàbá tó bí ọlọ́mọ ni, ṣó ti
gangan ọ̀yán níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ìyẹ̀rọ ọ̀yán niyán ọmọ mo fi ràn mo jàre ọ̀rọ̀ nínú ilé ọba lọ́pọ̀kílé bàbá tó bí ọlọ́mọ mo jàre ọ̀rọ̀ wá sílẹ̀ yàn ọ̀rọ̀ jẹ́wọ́ títa rọ́ta nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ìyẹ̀rú ni mí olódì ìyẹ̀rú ni mí olódì ògbòdì lọ́pọ̀kílé bàbá tó bí ọlọ́mọ ògbòdì tó sùn náà kíkan lọ́pọ̀kílé àwọn bàbá tó bí ọlọ́mọ pẹ́pẹ́ lásọ àwọn ọ̀tọ́ ẹlẹ́gbòdò lásọ àwọn ọ̀jẹ̀ṣà èyí yẹmi lọ́jà ni ó rámi náà foríkìlì àwọn bàbá tó bí ọlọ́mọ erin ni mí wọn ò gbọ́dọ̀ bùnmú ẹ̀jẹ̀ ni mí wọn ò gbọ́dọ̀ bùnmú ẹsẹ̀ náà foríkìlì àwọn bàbá tó bí ọlọ́mọ